A dúpẹ́ fún ẹlẹ́dàá, ọba adẹ́dàá, ọba mẹ̀dá, ọba tó dá wa sílé ayé, ọba tó ní wá, ọba tí ó ti mọ ohun tí a ó jẹ ká tó wá. Ní dédé ìwòyí níbikíbi tí ẹ ti wà tẹ́ ti ń gbọ́ wa. Èmi náà ni Sàtáà Àkàndé, òun ní pẹ̀lú mi ṣe mí, ẹ bá mi ṣàmì àṣẹ. Gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ tí a ti bẹ̀rẹ̀ ní ọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n tí a sọ fúnra wa wípé èyí tó kàn nísìn tí a fẹ́ bára wa sọ, òun náà ni ọ̀rọ̀ nípa àkúnlẹ̀ ẹ̀dá. Báwo ni ẹ̀dá wáyé gbà? Kí ni àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ní òde ọ̀run kó tó di wípé a wálé ayé? Àti wípé eríṣi àwọn ẹ̀dá mélòó ni à ń bẹ? Eríṣi èèyàn mélòó ló wà? Látorí gbogbo wa náà àkàn wálé ayé náà ni àmọ́ bí ṣe ń lọ. Gbogbo yìí kì í ṣe nǹkan méjì. Ọlá àṣà àti ìṣe wa tí a sọnù, òun ni ń kó ìpalára bá wa látorí a ò wá ìtàn, a ò béèrè nǹkan mọ́. Léyìí tó sì jẹ́ wípé ọmọ Yorùbá ni ó fi kún fún ìtàn. Ọmọ Yorùbá ló fi kún fún ẹ̀kọ́, ṣùgbọ́n ìmọ̀ yà mí lẹ́nu. Ṣùgbọ́n ìmọ̀ jẹ́ ìmọ̀ fún mi tí mo bá rí ọmọ Yorùbá tí bá ń ṣe kíni, tí bá ń ṣe ohun tó dáa. Mo máa béèrè wípé ǹjẹ́ orúkọ ni tí à ń jẹ́ tí wọ́n ń pè wá sóun ní ìfàlẹ̀? Látorí tí a bá gbọ́ wọn ní Yorùbá, Yorùbá, Yorùbá. Orúkọ Yorùbá tí wọ́n ń pè wá yìí, orúkọ kan ni tí ó kù díẹ̀ káàtó tó sì yẹ ká jà fún. Ṣùgbọ́n kàkà tó yẹ ká jà fún àwòrán ènìyàn, ọ̀làjú náà ni ó tún wá dé ló tún dà wá láàmú. Orúkọ Yorùbá yìí ó jẹ́ orúkọ kan tí ń túmọ̀ sí ọmọ àlè, ń túmọ̀ sí ẹni tí ń mú kan, ẹni tí ò mọ̀, òun náà ń pè ní Yorùbá. Ìkan tó tọ́ náà ni wípé ká jà láti ṣe kíni, láti kọ orúkọ tí wọ́n ń pè wá léyìí tá a mọ̀ sí Yorùbá. A gbọ́dọ̀ kọ orúkọ ní sílẹ̀ wípé a ò jẹ mọ́. Ṣùgbọ́n kàkà tó yẹ ká hàn ìyẹn kọ́ la tún hàn. Èyí tó jẹ́ tiwa àtúnfilẹ̀, àwọn nǹkan mìíràn náà là ń ṣe. Ní ojúmọ́ ti tòní, gẹ́gẹ́ bí a ti ṣe sọ, a ó sọ̀rọ̀ nípa bí a ti ṣe wá ilé ayé gbà. Ìtàn yìí lọ báyìí. Látorí wọn ní bí ọmọdé ò bá bá ìtàn, a sì bá àrọ́bá, àrọ́bá náà sì ní bàbá ìtàn. Gẹ́gẹ́ bí nǹkan tí àwọn àgbàlagbà kọ́ wa. Ní àṣálẹ́ ti tòní, mo ìka ọ̀tún, mo ìka òsì. Mo jú bàbá lé lẹ́gbèjà àdó, mo sì tọrọ àṣẹ lọ́dọ̀ ìyá lé lẹ́gbẹ̀fà ìlẹ̀kẹ̀ wípé talẹ̀ ti tòní náà ẹjọ́ òtún mi ṣe. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ọmọ yín náà ni mí. Pàtí ẹ̀dẹ́dàá tó fẹ́ mọ ẹ̀dá, ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé ẹ̀là, òun náà ni ẹyin lójú Elédùà. Ẹ̀là, òun náà ni a tún lè pè ní ẹnìkan tó ṣe ká ní wípé ó jẹ́ èèyàn kan tí Elédùà mi fẹ́ràn púpọ̀. Gbogbo nǹkan tí Elédùà bá fẹ́ ṣe, ẹ̀là máa wà ní ibẹ̀ tí sì máa ṣojú ẹ̀là. Pàtí Elédùà fẹ́ dá ọmọ adáríhun léyìí tí ń jẹ́ àwa. Àti Elédùà fẹ́ ṣẹ̀dá wa léyìí tí a ti mọ̀ wípé Elédùà ti ṣẹ̀dá ayé àti gbogbo nǹkan tí ń bẹ nínú rẹ̀. Ó ti ṣẹ̀dá omi, ẹja tí ń lúwẹ̀ẹ́ nínú omi, ẹyẹ tí ń fò lójú ọ̀run àti àwọn nǹkan ẹranko tí ń gbé nínú igbó. Ó ti ṣẹ̀dá àwọn kìíní ìtàn àti àwọn nǹkan mìíràn léyìí tí a ò rí àti tí a rí. Lẹ́yìn èyí ni Elédùà wá ronú. Lẹ́yìn èyí ni ẹlẹ́dàá wá rò wípé ó yẹ kóun tún ṣẹ̀dá nǹkan mìíràn. Ibẹ̀ ni ẹ̀là wá gba Elédùà, ẹlẹ́dàá, ẹ̀là wá gbà á ní ìmọ̀ràn wípé ọ̀gá mi, ǹjẹ́ ò ní ṣẹ̀dá nǹkan kan tí ń jẹ́ ọmọ ènìyàn tí ó mọ̀ ṣe kíni, tí ó mọ̀ gbélé ayé? Ibẹ̀ ni adẹ́dàá wá rí wípé nǹkan tí ẹ̀là sọ òtítọ́ ni. Adẹ́dàá wá ṣe kíni, wá sọ fún wípé lẹ́yìn ìgbà tí o ti fún mi ní ìmọ̀ràn, ń mú ìmọ̀ràn rẹ lò, ní sì ṣe kíni,
a ó ní ṣe ẹ̀dá àwọn ènìyàn. Adẹ́dàá ti mọ ohun tí ó ṣẹ̀ látorí òun náà ni ó rídìí nǹkan tí ó ti ṣẹ̀, òun náà ni ó nímọ̀ nípa nǹkan tí ń ṣẹ̀ lọ́wọ́lọ́wọ́, òun náà ni ó sì nímọ̀ nípa nǹkan tí ó padà wá ṣẹ̀ lẹ́yìn ọ̀la. Ẹlẹ́dàá lóòtítọ́ ó bẹ̀rẹ̀ sí ní mọ ènìyàn, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí Adẹ́dàá bá mọ ènìyàn bó ṣe tán ńkọ́, ẹ̀là òun ni mọ̀ ṣe kí ni, òun ni mọ̀ fún ọmọ adarí hun léyìí tí a jẹ́ yìí, ẹ̀là ni mọ̀ fún wa létí, ni mọ̀ fún wa nímú, ni mọ̀ fún wa lẹ́nu àti ojú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí Adẹ́dàá, nígbà tí ó mọ wá bó ṣe tó fi ẹ̀mí sí wa lára bó ṣe, Adẹ́dàá wá gbọ́ fún wa láàyè, ó pe gbogbo wa pátá, ó pe ọkùnrin, ó pe obìnrin. Adẹ́dàá wá ní ẹ wá síbí, ẹ fẹ́ lọ sóde ayé. Báwo lẹ rí sí? Mo fún yín láàyè wípé kẹ́ sọ̀rọ̀. Ibẹ̀ náà ni a ti wá rí àwọn ènìyàn léyìí tí a jẹ́ tí wọ́n sọ fún Adẹ́dàá wípé kí ó fún wọn láàyè kí àwọn rí ara tàwọn, kí àwọn fi inú konú, kí àwọn sọ ọ̀pọ̀ ọ̀rọ̀, kí àwọn tó a fún lésì. Adẹ́dàá ní òun ti gbọ́, ó sì fún ọmọ adarí hun láàyè wípé kí wọ́n lọ gba ìmọ̀ràn. Ọmọ adarí hun wọ́n múra wọn ní ìsòrí kọ̀ọ̀kan mẹ́rin, èyí túmọ̀ sí pé wọ́n pín sí ọ̀nà kọ̀ọ̀kan mẹ́rin, wọ́n pera wọn sí ìjọ lọ́nà mẹ́rin, léyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fúnra wa ní ìmọ̀ràn. Lẹ́yìn ọ̀pọ̀ ọ̀rọ̀ tí ìkórè oríṣiríṣi sọ, lẹ́yìn ọ̀pọ̀ ọ̀rọ̀ tí àwọn ìkórè tí wọ́n bára wọn sọ, ní agbérí ìkórè àkọ́kọ́ tó wá bá Ẹlẹ́dàá. Ó ní Ẹlẹ́dàá àti rò ó sì ti ṣe kíni, ó ti gbé wa. Adẹ́dàá wá ní kí nìkan tí ẹ wò àti wípé báwo lẹ fẹ́ lọ ṣe ilé ayé gbà. Ìkórè yìí sọ fún Ẹlẹ́dàá wípé ó wù àwọn kí Ẹlẹ́dàá kó ṣe kíni, kó fún àwọn lówó, ó wù àwọn kó fún àwọn lọ́rọ̀, ó wù àwọn kó fún àwọn nímọ̀ àti ọgbọ́n àti làákàyè tí àwọn fi lò lé ayé. Adẹ́dàá sọ fún ìkórè kìíní yìí wípé ṣé ohun tó wù nínú ni? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Adẹ́dàá ní tó bá jẹ́ ohun tó wù nínú ni, mo fún yín. Ẹ̀yin bá lọ sóde ayé, ẹ lówó, ẹ lọ́rọ̀, ẹ lọ́lá, kódà ẹ lókìkí pẹ̀lú.